نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار هذا قول الله أتركيات بفواس وجل النبي صلى الله عليه وسلم أبي الله سبحانه وتعالى قواتي النبي صلى الله عليه وسلم كوكي على النبي صلى الله عليه وسلم كوكي على الصحابة أتبقى ملي النبي صلى الله عليه وسلم تتدي أجيك أبي الله سبحانه وتعالى أشيئ القرآن ملي النبي صلى الله عليه وسلم لا يأتني القيامة ولا أقل شوالهم الله سبحانه وتعالى ìdánilẹ́kọ̀ọ́ wa lálẹ́ òní òní ọ̀nà ìdánilẹ́kọ̀ọ́ láti inú tíra alkaulu mufidu ala kitabi tawhid alkaulu mufidu ala kitabi tawhid tíra yìí ni àmọ́ǹkà ní ìdánilẹ́kọ̀ọ́ wa lálẹ́ òní tíra yìí sharhu ló jẹ́ fún tíra kitabi tawhid tí a fáwà gba da àyíyàtò tawhid al’allámatu mujaddid shekhu islam muhammadu abdul wahab bin suleiman at-tamimi al-najdi tí wọ́n kọ́ nínú àwọn tó wọ́n kọ́ shekhu lórí tíra yìí nínú wọn ni a fáwà gba al-fimi àwọn akọ́ tíra al-qawl al-mufid ala kitabi tawhid ilé tí a mọ́ kàfọ́ wa ní ìdánilẹ́kọ̀ọ́ tàlẹ̀ yìí bábù ta wà ní tíra yìí òná ni bábù man haqqaqa tawhid dakhala aljanna bábù tó ń sọ̀rọ̀ nípa wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe tawhid lódodo gbogbo ẹnikẹ́ni tó bá ń sin ọlọ́run ọba nìkan lótìtọ́ àti lódodo gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ dákọ̀ọ́lẹ̀ ìjánà irú ẹni bẹ́ẹ̀ yóò wọ́n náà gbàlì jánà irú ẹni bẹ́ẹ̀ yóò wọ́n náà gbàlì jánà báàbù tí a wà níyẹn lálẹ́ yìí pẹ̀lú gbọ́nà ọ̀rọ̀ allah عن النبي صلى الله عليه وسلم أنه قال عرضت علي الأمم فرأيت النبي ومعه الرهط والنبي ومعه الرجل والرجلان والنبي وليس معه أحد إذ رفع لي سواد عظيم مطلتي ọwà lójú owó yìí ni mọ́túnù tí a fẹ́ sàlàyé lójú owó yìí àti àwọn ojú owó tí yóò tẹ̀lé
ona ni eleta ka fun wa yi masnawi hadithu annabi sallallahu alaihi wasallam walakin hadathana ibnu abbas an annabi sallallahu alaihi wasallam ani tun soro yi ona ni sa'id bin jubair سعيد ابن جبير كان هو ابا مكيو ابن عباس كان هو ابا نينو مكيو ابن عباس هو كيكو لود ابن عباس ابن عباس رضي الله عنهما نينو تا كيكو لود ري تو سي لا ميلا كان نو ميما فيا سي بي وا كو يما تفسير لود ابن عباس وا كو يما حديث لود ابن عباس وا كو يما فقه لود ابن عباس وقول سيسي عن ايما لود ابن عباس نينو ني سعيد بن جبير سعيد ابن جبير اوان وان صوري واني ولكن واني سبما حدثنا ابن عباس عن النبي صلى الله عليه وسلم افاوا ابن عباس وصفوا nipa won gba latodo jisi olohun ba anabi kike ato olohun ba ko ma ba annahu qal wipe anabi sallallahu alaihi wasallam so ipe ayyuridu ta'aliya al-umam won fi awon al-umma won fi hami gbogbo awon ijo awon anabi olohun ba allah subhanahu wa ta'ala won fi won hami ni ijo ni ijo ayyuridu ta'aliya al-umam بابا ابن عثيمين بابا بسال يوري وني قوله ولكن حدثنا وني يوري تسوك بي سبا وصفوا وني القائل اني تنصري وني سعيد ابن جبير سعيد ابن جبير سعيد ابن جبير وني صوري وني باوري ولا تدر ابن عباس قوله عرضت علي الأمم gbogbo anabi sallallahu alaihi wasallam ti o so wipe uridat aliyya al-umam uridat aliyya al-umam won fi awon ijo awon anabi olohun ba hami won fi awon ijo awon anabi olohun ba won fi hami woni al-aridu laha allah subhanahu wa ta'ala ẹni tó fi àwọn nǹkan yìí hàn nábì sọ̀lọ́lá àṣàlám ẹni tó fi àwọn ìjọ yìí tó fi hàn nábì òun náà ni allọ́sù hánuhu wàtà àìlá wàhádà fìlmanami fíìmá yàzà wàhádà fìlmanami fíìmá yàzà bàbá ní ìṣẹ̀lẹ̀ yìí bí wọ́n ṣe fi àwọn ìjọ àwọn nábì ọlọ́wọ́ bá hàn nábì sọ̀lọ́lá àṣàlám yìí tọ́lọ́ ọba fi wọ́n hàn nábì yìí wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ojú oorun ojú àlá oorun ló ti ṣẹlẹ̀ sáà nábì sọ̀tọ̀lá ọ̀ṣẹ́lẹ̀ fíìmá yẹ́fà wọ́n ní nínú ilé tọ́ hàn jù nínú nǹkan tọ́ hàn jù òun ni kójú àlá ló ti ṣẹlẹ̀ sáà nábì sọ̀tọ̀lá ọ̀ṣẹ́lẹ̀ torí pé ó rọrùn ká sọ pé lójú ayé lọ́lọ́ ọba lè ṣe láti fi wọ́n hàn nábì sọ̀tọ̀lá ọ̀ṣẹ́lẹ̀ ó rọrùn bẹ́ẹ̀ ṣùgbọ́n nǹkan tó hàn jù ọ̀rọ̀ tó hàn jù tó sì tẹ̀síwọ̀n jù òun ni ká sọ pé nǹkan yìí ojú oorun lójú àlá òun ló ti ṣẹlẹ̀ sáà nábì sọ̀lọ́lá ọ̀ṣẹ́lẹ̀ tọ́nà wọn bá ti fi àwọn ọjọ́ àwọn nábì ọlọ́wọ́n bá tó ti fi hàn nábì sọ̀lọ́lá ọ̀ṣẹ́lẹ̀ lójú àlá ni wọ́n ni wọ́n zo fathal bari wọ́n ni lọ́ọ́ ka lọ́ọ́ wo tíra fathal bari tí àfáwọn ibn hajar alaskolani tí wọn kọ ìgbà tí wọn sàlàyé hadithu yìí ìgbà táwọn náà sọ nìyẹn wọn ni ká lọ wu volume 11 ní page 407 ní volume 11 page 407 wọn ni ká lọ wu bẹ báàbù yadkhulu jannata 70,000 báàbù tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa wípé yadkhulu jannata 70,000 àwọn 70
àwọn 70,000 wọ́n wọnú àjẹ́nà báàbù tẹ́tí ń sọ̀rọ̀ nípa àwọn 70,000 tí ó wọnú àjẹ́nà àwọn 70,000 tí ó wọnú àjẹ́nà yìí wọ́n wọnú àjẹ́nà ní ọ̀nà àrà tó yàtọ̀ sí ọ̀nà táwọn ẹlòmí ò gbà wọnú àjẹ́nà kéje pé òǹkà wọn máa àjẹ́nà tí ó wọnú àjẹ́nà kéje pé òǹkà wọn ní 70,000 ṣùgbọ́n àwọn 70,000 tá à ń sọ yìí àwọn òǹkà 70,000 yìí ọ̀nà àrà làwọn ó gbà wọnú àjẹ́nà nítorí ẹ̀ ní ọ̀rọ̀ wọn fi ṣe kíni ló fi pàtàkì ká sọ nítorí ẹ̀ ní ẹ̀gbà wa fi ṣe kíni ló fi gbé ọ̀rọ̀ wọn wá ká lè bá sojú kòkòrò in tó sọ wọn dọmọ àjẹ́nà yẹn ká lè bá sojú kòkòrò nǹkan tó sọ wọn dọmọ àjẹ́nà ká lè bá kọ́ṣe wọn káwa náà lè bá dára wọn káwa náà lè bá jẹ́ ìkan lára àwọn 70,000 yẹn torí pé àǹfààní ẹ̀ ṣe kíni ó ṣe ń bẹ dáadáa ànábì sọlọ́ọ̀ sọ́lámọ̀ sọ fún ayé pé àwọn 70,000 yẹn ti pé kóhun tó kú kò dẹ̀ sọ fún ayé pé àwọn 70,000 yẹn láàrin àwọn sọ̀hábà nìkan láwá sí ànábì sọ fún wa bẹ́ẹ̀ sọ ànábì fi àǹfààní yẹn lẹ̀ fún gbogbo àlùmọ̀ ni gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe àwọn nǹkan tí wọ́n ṣe yẹn gbogbo ẹnikẹ́ni tí gbogbo àwọn ìròyìn yẹn tó bá pé lára rẹ̀ irú ẹni náà ó ṣe kí ni yóò jẹ́ kan nínú àwọn 70,000 yóò láǹfààní kó jẹ́ kan nínú àwọn 70,000 tí à ń sọ̀rọ̀ wọn yìí so kálọ̀wó kìtàbù rìqaqa kálọ̀wó nínú sahih al-bukhari nínú kìtàbù rìqaqa ibẹ̀ náà ti gba hadith wa wal-umamu jam'u umma wal-umamu jam'u umma wọ́n ní gbólóhùn umam tánàbí lò nínú hadith yìí plural ni ọ̀rọ̀ orúkọ tó ń túmọ̀ sí àwọn tí wọ́n pọ̀ òun ni ẹyọkan rẹ̀ òun náà ni umma umma lẹyọkan púpọ̀ tán bá ti pọ̀ àwọn ìjọ tí wọ́n pọ̀ lóríṣiríṣi níjọ nísọ̀rí àwọn náà ń pè ní umam wàhíyà umamu rosoli wọ́n ní àwọn ìjọ tá ń sọ yìí tí ọlọ́run ọba lẹ́kẹ́ láfi wọ́n hàn nẹ́bí sọlọ lọ́wọ́ sọlọ́mí àwọn ìjọ àwọn ànẹ́bí ọlọ́run ọba ni àwọn ìjọ àwọn òjísé ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala ni ọlọ́run ọba lẹ́kẹ́ láfi wọ́n hàn nẹ́bí sọlọ lọ́wọ́ sọlọ́mí lójú wọn àwọn ìjọ ànẹ́bí musa ọlọ́run ọba fi wọ́n hàn nẹ́bí àwọn ìjọ ànẹ́bí isa àwọn ìjọ ànẹ́bí daud àwọn ìjọ ànẹ́bí ibrahim wàhákàdà àti bẹ́ẹ̀ lọ ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala ó fi wọ́n hàn nẹ́bí sọlọ lọ́wọ́ sọlọ́mí lójú wọn wà kọ́ọ̀lùhù múnú ànẹ́bí tó wá sọ wípé arrahatu faraitu nabiya ànẹ́bí wá rí ànẹ́bí ní òun wá rí ànẹ́bí kan òun rí ànẹ́bí kan wà ma'ahu arrahatu àwọn tó wá wà pẹ̀lú ẹ̀ àwọn ìjọ tiẹ̀ wọ́n á ju òǹkà tí a ń pè ní arrahatu wọ́n á ju òǹkà yẹn lọ odidi ànẹ́bí ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala gbogbo àwọn ìjọ rẹ̀ gbogbo àwọn ìjọ tí wọ́n tẹ̀lé òǹkà wọn kò ju ń ta lè pè ní arrahatu lọ nínú èdè lárúbáwá òǹkà wo kí ló òǹkà tí iye òǹkà nǹkan mélòó là ń pè ní arrahatu mina thalathati ila tis'a òǹkà tó bá ti bẹ̀rẹ̀ láti mẹ́ta lọ sí mẹ́sàn-án tí ò pé mẹ́wàá tán láti mẹ́ta lọ sí mẹ́ta mẹ́sàn-án yẹ́ni pé mẹ́ta mẹ́rin márùn-ún mẹ́fà méje mẹ́jọ mẹ́sàn-án gbogbo òǹkà tó wà lálà fún mẹ́ta sí mẹ́sàn-án yẹn wọ́n lè jẹ́ mẹ́ta a lè pè èèyàn mẹ́ta ní arrahatu a lè pè èèyàn mẹ́rin ní arrahatu a lè pè èèyàn márùn-ún ní arrahatu èèyàn mẹ́fà arrahatu èèyàn méje arrahatu èèyàn mẹ́jọ arrahatu èèyàn mẹ́sàn-án arrahatu òǹkà àwọn tí a ń pè ní arrahatu nílẹ̀-èdè lárúbáwá tí lárúbáwá sọ wípé arrahatu òǹkà yẹn kìí ju láàrin mẹ́ta sí mẹ́sàn-án lọ odidi ànẹ́bí ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala gbogbo àwọn ìjọ tó tẹ̀lé wọn ju arrahatu lọ sábẹ́jọ fún màmá dáhàwá ṣe tí èèyàn bá sọ bẹ́ẹ̀ yóò kàn dínú yọ sábẹ́jọ fún wọn ní òṣùlù dáhàwá ni
tí ẹ bá sọ bẹ yóò rí ibinú ọlọ́run bá allah ó sì wá jẹ táwọn èèyàn wá kéré olóbi jẹ sí pé ṣẹrí èèyàn wà lórí òdodo kò ń ṣe pípọ̀ táwọn èèyàn bá pọ̀ lẹ́yìn rẹ̀ láàfimà bóyá orí òdodo lèèyàn wà àbí èèyàn lèèyàn wà lórí ọ̀nà lójú ọ̀nà jọ ń ṣe pípọ̀ àwọn èèyàn tí ń tẹ̀lé yàn nǹkan tó ń sọ òun lágbé sórí òṣùwọ̀n òṣùwọ̀n wọn láti gbé sí orí òṣùwọ̀n wọn lágbé sí òṣùwọ̀n wọn lágbé lé òun ní alkitabu wa sunnatu bi fahmi salafi salih àwọn ọ̀rọ̀ tó bá ń sọ àwọn ìpèpè rẹ a gbé sórí òṣùwọ̀n tíra ọlọ́run ọba sóde déédéé tíra ọlọ́run ọba alqur'an ṣé ìpèpè yẹn ṣe déédéé ìpèpè alqur'an sóde déédéé ìpèpè anabi sallallahu alayhi wa sallam nígbà tá a wọnú hadith anabi sallallahu alayhi wa sallam bákanáà àṣó ṣe déédéé àgbọ́yé àwọn sálàfù gbùmà ṣé báwọn sálàfù ṣe gbọ́ yé bí wọ́n ṣe gbọ́ àwọn àyà qur'an yìí báwọn ṣe gbọ́ hadith anabi sallallahu alayhi wa sallam yìí ṣe bẹ́ẹ̀ ni ìpèpè rẹ ṣe kí ni ṣe bẹ́ẹ̀ ni ìpèpè rẹ ṣe ń lọ ṣe bẹ́ẹ̀ ni ìpèpè yẹn ṣe rí ní tó ṣe pàtàkì ni kò ń ṣe nǹkan tí ń bẹ lẹ́yìn yàn kò ń ṣe nǹkan tí ń bẹ níwájú yàn bó ṣe pọ̀ tó láti máa ń mọ̀ yí pé ọ wà lórí òdodo àbọ̀ wà lórí ìlànà àbọ̀ wà lórí ìmọ̀nà ànábì ọlọ́run ọba allah subhanahu wa ta'ala òun lànàbì wa muhammad sallallahu alayhi wa sallam rí àwọn ìjọ rẹ̀ yìí tún wájú arbaahatu lọ qawluhu wa nabiyya wa ma'ahu ar-rajulu wa ar-rajulan ànábì ni òun tún rí ànábì míì àwọn ìjọ tó wà pẹ̀lú ẹ̀ tó wà lẹ́yìn tiẹ̀ gbogbo ìjọ tó rí kójọ kò ju ọkùnrin kan ọkùnrin méjì lọ gbogbo àwọn tán tẹ̀lé tó ń ti bóyá jẹ́ ànábì ọlọ́run ọba tó bóyá jẹ́ pọ́ ọlọ́run ọba lódìdí ìránṣẹ́ tó ń ti bẹ́ẹ̀ gbogbo ìjọ tó ní lẹ́yìn kò ju ọkùnrin kan ọkùnrin méjì lọ wọn tún pé mẹ́ta òun ráwọn ànábì òun rá ànábì ọlọ́run ọba míì tó ẹ́ pé ìjọ tiẹ̀ nìyẹn kò jù báyẹn lọ òun rí ànábì ọlọ́run ọba míì tó yẹ pé gbogbo ìjọ tó tẹ̀lé kò ju èèyàn kan èèyàn méjì lọ ìjọ àwọn ìjọ tiẹ̀ náà sì ni wọ́n ní adh-dhahir an-nawawa bi ma'na aw wọ́n ní in tó hàn jù nínú ìtumọ̀ oníká sọ pé wáwù tó wà ń bí wàrọ̀jùláàn wà máàhù rọ̀jùlù wàrọ̀jùláàn wọ́n ní wáwù yẹn in tó hàn jù ní ká túmọ̀ rẹ̀ sí aw ká túmọ̀ wáwù yẹn sí aw pé ọkùnrin kan àbí méjì ọkùnrin kan àbí méjì so a túmọ̀ rẹ̀ sí aw ay wà máàhù rọ̀jùlù awi rọ̀jùláàn wọ́n ní ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tó wà pẹ̀lú ẹ̀ tó jẹ́ ìjọ rẹ̀ kò ju ọkùnrin kan lọ àbí méjì lọ wà pẹ̀lú ẹ̀ lẹ́yìnláwò láwùká na máa hu arọ́jùlù arọ́jùláni sọ́ọ̀rọ̀ yóò gbìn ní anyakúlà wà máa hu fàlàfà لكن المعنى والنبي ومعه الرجل والنبي الثاني ومعه الرجلان وني لأنه لو كان معه الرجل والرجلان وانت ركبت ما يكبه إذا كان نبي صديقه أقنك وقلوه أتي أقن ميجي tó bá yẹ pé ìtumọ̀ wáwù yẹn túmọ̀ àti ni tí ò túmọ̀ àbí wọ́n ní sọ́ọ̀rọ̀ yóò rí ní àyàkúlà wọ́n ní yóò di pé irú ọ̀rọ̀ yẹn yóò rọrọ̀ kó sọ wípé wà máa wú tàlàtà nígbà tí yẹ́sọ̀ agbó abẹ́yẹn lọ́nà tó jìn tí ó mọ̀ fẹ́ tí ó ti fẹ́ jìnà jù tí ó ti fẹ́ mú dàmú wá fún yàn ìyọ́ kan sọ pé wà máa wù sálàfà àwọn mẹ́ta kúrí lọ́wọ́ pẹ̀lú ẹ̀ níṣẹ́ tí mo sọ pé ẹnìkan àtìyàn méjì ẹnìkan àtìyàn méjì ìyẹn ti jìnà jù ó dẹ̀ ti fẹ́ mú dàmú wá bẹ́ẹ̀ tó bá yẹ pé ìtumọ̀ rẹ̀ ní èèyàn kan àtìyàn méjì ni ànábì bá sọ pé wà máa wù sálàfà àwọn mẹ́ta lọ́wọ́ pẹ̀lú ẹ̀ níṣẹ́ tí mo sọ pé àbọ̀jùlù àbọ̀jùlù àwọn ẹlọ́kùnrin kan tọkùnrin méjì
to aye pe wa oyan tun ma au wan nabiyya wa ma'ahu ar-rajul ay wan lakinna al-ma'na wan sugba yin tun ma oyan oni pe wan nabiyya wa ma'ahu ar-rajul omori anabi kan fi se pe okunrin kan pere lo wa leyin re tun je ijo re to gba fun to tele wan nabiyya athani wa ma'ahu ar-rajulan ohun ti re anabi elekeji te se pe eyan meji pere okunrin meji pere lo tele ohun to wa leyin re je bi ijo re enikan pere la anabi olorun ba mi ri pe eyan meji pere la anabi olorun ba mi ri pe ti won je pere re ti won tele ninu awon ijo re sele leyin bayi eni to ba je adaiya en to ba je ru so to ju ona olorun ba lo subhanahu wa ta'ala to ba ti gbo oye ti eyan ba ti ni gbo oye eyan ti tun ni agboye ijele kan ninu agboye da'wa ni eyan tun ti ni ima ijele kan ninu ima da'wa ni ma wo iye nka awon to n joko siwaju re ma wo iye nka awon to n joko siwaju re kini nkan to fe se kini to fe pepe si ko lo se pataki ma ije ki pupo awon eyan to n joko niwaju re ma je ko tan eje bákan náà mọ́jẹ̀ kíkéré àwọn èèyàn tó ń jókòó síwájú rẹ̀ mọ́jẹ̀ kó ṣú ọ àwọn èèyàn tó ń jókòó síwájú rẹ̀ bá ṣe kéré tó mọ́jẹ̀ kó ṣú ọ láti máa ṣò dúdú ẹ wo sáwọn ní máa sọ nǹkan mi báyìí káwọn èèyàn lè máa pọ̀ rárá páwọn èèyàn fẹ́ òótọ́ o ẹ wá òwe kí ni mo lè máa sọ táwọn èèyàn gba tèmi o gbogbo ni mo ṣe lè máa ṣe dáwà mi tó yẹ pé gbogbo èèyàn máa gba tèmi gbogbo èèyàn ni ó máa promote dáwà mi gbogbo èèyàn ni ó máa gbọ́ mi wọ́n máa gbádùn mi àwọn èèyàn máa gbádùn mi wọ́n máa láìkì mi gbogbo tí mo bá dé báyìí àwọn èèyàn máa yá wá wọ́n ní àfa ń gbádùn yín gan ń gbádùn yín dáwà yín ẹ ń ṣe pẹ̀lú hekima dáwà yín tù wá lára ẹ̀yìn condemn àwọn èèyàn tí ẹ̀yìn ẹ̀ ṣe rọ́dù ẹ̀yìn ẹ̀ṣẹ̀ gbá ẹ̀yìn ṣàwo aláìkí dáwà yín gan nítorí ẹ̀ máa gbé dáwà yẹn gbarú ọ̀nà yẹn òun náà ní pé ń wérò tó bá yẹ pé ẹni tí ń wérò ni tó wò pé ọ̀nà wo lòun lè fi kó èrò jọ torí pé ṣe rí kí dáìyà kó máa ṣe dáwà káwọn ìwà pọ̀ wájú ẹ̀ ọ̀ṣọ́ ló jẹ́ fún dáìyà yẹn ọ̀ṣọ́ ọ̀ṣọ́ gidi ni ṣẹni tí ò bá wá mọ nǹkan tí ń ṣe tó yẹ sí pé ọ̀ṣọ́ yẹn ló pàtàkì lọ́dọ̀ ti ẹ̀ kì í ṣe òdodo tó fẹ́ pèpè sí yóò máa wá kí àwọn èèyàn máa pọ̀ kó máa lè jẹ́ ọ̀ṣọ́ àti iyì fóun pé ẹ̀wájú àwọn tó ń jòkó síwájú wa ni tá a bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí àwọn èèyàn fẹ́ gbọ́n tá a sọ àwọn èèyàn fẹ́ gbọ́n tá a fẹ́ sọ àwọn èèyàn nífẹ̀ẹ́ wa àwọn èèyàn gbádùn ọ̀rọ̀ wa àwọn èèyàn fẹ́ gbọ́rọ̀ wa so nítorí èèyàn máa wò kí ni nǹkan tí yóò máa sọ táwọn èèyàn fi máa gba tèèyàn kí làwọn èèyàn fẹ́ gbọ́ ṣẹni tó bá ti di pé dáìyà ó ti bá a débi wípé in táwọn èèyàn bá fẹ́ gbọ́ ni ó máa wá káàkiri láti sọ fáwọn èèyàn àdánwò ti dé àgbákò ti dé ìtẹ́bíhu ya ikhwan níjọ́ ti dáìyà tó bá ti bá a débi wípé in táwọn èèyàn bá fẹ́ gbọ́ òun ni ó máa gbé jáde fáwọn èèyàn tí ó máa sọ fún wọn torí ká lè gba tiẹ̀ ká lè bá a máa pọ̀ wájú ẹ̀ torí pé lè bá a jẹ́ iyì àtọ̀ṣọ́ fún àdánwò ti pẹ́ ó ti dé bá dáwà rẹ̀ ó ti dé bá dáwà rẹ̀ eléyẹn ni ọ́ tako ìpèkè àwọn òjíṣẹ́ ọlọ́run bá lọ sùn àrùn táwọn rẹ̀ àwọn òjíṣẹ́ ọlọ́run bá lọ sùn àrùn táwọn rẹ̀ nǹkan tó kàn wọ́n òun náà nìkan jíṣẹ́ ọlọ́run bá lódodo láì ṣe kí ni láì lu láì fi gbàkàbọ̀ kan nú láì sì bomi sàn láì ṣe dáwà ọlọ́bẹ̀ yọ láì pèpè sí islam ọlọ́bẹ̀ yọ islam somi sororo fáwọn èèyàn àkọ́rọ́mọkùnmọ̀ lọ wà lọ ìyẹn máa táwọn èèyàn fẹ́ gbọ́ ìyẹn máa táwọn èèyàn fẹ́ gbọ́ ìyẹn sì máa táwọn èèyàn kórìíra tàn fẹ́ gbọ́ tẹ́yìn torí ẹ̀ kórìíra èèyàn tẹ́ ń pariwo èèyàn káàkiri èèyàn mọ́ tẹ́lẹ̀ pé èèyàn mọ́ èèyàn máa ń táwọn èèyàn fẹ́ gbọ́ ṣé bí èèyàn bá ti ń sọ àwọn èèyàn máa gba tèèyàn wọ́n máa promote yẹn dáadáa èèyàn ó láwọn èrò tí ó gba tèèyàn èèyàn sì máa nǹkan tán fẹ́ gbọ́ tó yẹ pé tẹ́ ẹ bá ti ń sọ àwọn èèyàn ní fẹ́ gbọ́ wọ́n máa jìnà sí ní tí wọ́n sì fẹ́ gbọ́ yẹn gẹ́gẹ́ lòdodo ní tí wọ́n fẹ́ gbọ́ yẹn ẹ̀tàn ni ìrọ́ ni
ìtújẹ lásán ni kákàmọ jámọ́lẹ̀ ara wa kámọ jámọ́lẹ̀ ara wa yẹn ni pé kákàmọ dírẹ́sì ara wa kámọ tanra wa kámọ lè bára sùn tọrọ kárí àfá kan kó mọ dada wà rú kó mọ sọkúsọ kọ́ ẹ̀kọ́ ìṣẹ́jọ́ nánú ká ní ẹ sájà fílẹ̀ ká lè sọ̀kan mistake náà ni mistake náà ni wọ́n ṣe ẹ̀yìn àmọ́ ẹ̀mẹ́jà lè mara wa mọ́ ẹ̀mẹ́jà ṣe rọ́dù fúnra wa mọ́ kásá sọ̀kan kásá sọ̀kan kásá sọ̀kan ẹ̀já máa fojú fo fúnra wa làbúdà mínà tasámù ẹ̀já máa tasámù ha káwà tolerance kama kama gba awon eyan mara kama ko awon eyan mara kama foju fo fa awon eyan kama gba awon eyan laye kodà kọjá pé nǹkan tẹ́ni yẹn sọ nǹkan tó yẹ pé ó wó súnà ni ọ̀tàkù súnà ni kò sẹ́nìkan tí ò láti ṣe kò sẹ́nìkan tí ò láyè ṣe láàmà pariwo a níwá wo pé òkè àṣìṣe ṣé àṣìṣe ṣe ipò kan náà ní gbogbo àìṣe wà ní ṣépò kan náà ní gbogbo àìṣe wà ní àti pé ṣe bákan náà láti bá gbogbo àwọn tó ń ṣàyíṣe lò ní àti pé ṣe kò ní àwọn mọ́jẹ̀mú àtàwọn òfin tíṣẹ́ rí àgbékalẹ̀ lórí ẹni tí bá ń ṣàṣìṣe tá a ṣe kí ni tá a gbọ́dọ̀ wù tá a sì gbọ́dọ̀ tẹ̀lé àbáyìí ṣe onídàájọ́ ẹni tí ń ṣẹbọ àṣìṣe náà ní ṣe àbá ìṣe kọjá máa ẹni tí ń ṣe bọ àṣìṣe ni ẹni tí ń ṣe kúfúrú àṣìṣe ni ẹni tí ń ṣe bídà àṣìṣe ni ẹni tí ń ṣe àṣìṣe ni ẹni tí ó yẹ sí pé àìmọ̀kan ló fi ń sọ nǹkan tí ń sọ àṣìṣe náà ni àwọn àṣìṣe yìí ṣe ipò kan náà ni wọ́n wà ní wọ́n ń ṣe ipò kan náà wọ́n à sí nípò kan náà ṣe bákan náà láti bá àwọn tí ń ṣe lò kò ń ṣe bákan náà láti bá wọn lò ó wà àwọn eléyìí báyìí ni ó wà lákọọ́lẹ̀ nínú mímọ̀ gbogbo àwọn eléyìí báyìí ló wà lákọọ́lẹ̀ nínú àwọn mímọ̀ nínú àwọn mẹ̀sìn nínú àwọn tírẹ̀sì kò ní pákà máa generalize àṣìṣe náà ni àṣìṣe náà ni àṣìṣe náà ni kákà máa lo gbódùn àṣìṣe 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 láti máa fi fọwọ́ yẹpẹrẹ mú ẹ̀sìn láti máa fi yẹpẹrẹ àwọn ìdájọ́ ohun tó ń pè ní tẹ̀míyìrì nìyẹn àtẹ̀míyìrì ni tó ń pè bẹ́ẹ̀ nìyẹn afẹ́ máa yá ẹ̀sìn ọlọ́ọ̀ba lọ́sùnkànà tààrà afẹ́ dàrú afẹ́ pòósàn afẹ́ máa fọwọ́ yẹpẹrẹ mú nǹkan tó yẹ ká fọwọ́ tó le mú ní tó bá yẹ ká fọwọ́ tó le mú agbọ̀dọ̀ fọwọ́ tó le mú ni ní tó bá yẹ ká fọwọ́ tó rọ̀ mú agbọ̀dọ̀ fọwọ́ tó rọ̀ mú ni torípa lọ́sùn hànà tààlà bó ṣe ń báwọn èèyàn lò nìyẹn bọ́lá ọba àlẹ́gá yìí ṣàlàyé fún ọlọ́run qur'an yìí ọlọ́run ọba àlẹ́gá yìí máa le má àwọn tó bá yẹ kó le má a sì máa rọ̀ pẹ̀lú àwọn tó bá yẹ kó rọ̀ pẹ̀lú ànábì sọlọ́lá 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 máa le má àwọn tó bá yẹ kó le má a sì máa rọ̀ pẹ̀lú àwọn tó bá yẹ kó rọ̀ pẹ̀lú àwọn sáláfù ọmọ àwọn sàhábà wọn máa le má àwọn tó yẹ kí wọ́n le má wọ́n á dẹ̀ máa rọ̀ pẹ̀lú àwọn tó yẹ kí wọ́n rọ̀ pẹ̀lú kódà náà àwọn mùsùlùmí àwọn mùsùlùmí tó bá yẹ kí ànábì le má àtàwọn sàhábà wọn máa le má wọn àwọn tó bá sì yẹ kí wọ́n rọ̀ pẹ̀lú wọn máa rọ̀ pẹ̀lú wọn ní tó ń pè ní hikma nìyẹn ní tó ń pè ní hikma gangan nìyẹn pé ó dùn ún ìlà sẹ́bí ní rọ́bìkà bí hikmati wàlmáwò ìdọ̀tì hasana wà jáde hù bílẹ̀ ti yẹ hasana ó dùn ún ìlà sẹ́bí ní rọ́bìkà bí hikma máa pèpè lọ́sọ́jú ọ̀nà ọlọ́run ọba tó ṣẹ̀dá rẹ pẹ̀lú hikma ìyẹn ni pé pẹ̀lú pé kó o máa lé níbi tó bá yẹ kó o ti lé kó o sì rọ̀ níbi tó bá yẹ kó o ti rọ̀ lẹ́ni tí ń tẹ̀lé sunna dáńgbè ní hikma ni sunna òun ni kíyàn máa lé níbi tó bá yẹ kíyàn ti lé kíyàn sí rọ̀ níbi tó bá yẹ kíyàn ti rọ̀ bọ́lá ọba ti ní kápẹ́pẹ́ lọ́sọ́jú ọ̀nà náà ọba àlọ́sùn hàn owó ẹ̀tọ́ ara ni bánẹ́bí dẹ̀ ṣe lónìí bánẹ́bí ṣe lónìí ànẹ́bí lè má àwọn tó yẹ kó lè má ó sì rọ̀ pẹ̀lú àwọn tó yẹ kó rọ̀ pẹ̀lú
na'am bidati lo oni ke anabi olohun ba kan odi anabi olohun ba kan igba ta ni sallallahu alaihi wasallam ri awon ijo to tele yan ka pere ni odi anabi olohun ba allah subhanahu wa ta'ala anabi ra awon yan to tele won ju meji lo won ju meji lo se won se da abuti kan se ni won se bo se kan se se won ni usulubu dawa ni won ni usulubu dawa se won ni ma ni won ni ma e se ta won yan wa gba ti won ìṣẹ́ táwọn èèyàn gbadá àwọn tẹ́ pé èèyàn ká péré lọ gbadá àlọ́ ló tẹ̀lé wọn ìṣẹ́ tẹ́ pé èèyàn méjì ló tẹ̀lé wọn sáwọn èèyàn èèyàn kan èèyàn méjì lọ́nà bá rán wọn sí ni àbí àláfùnù àláfà olúfùnù àláfà nàám tó bá wà lè sọ pé àláfùnù àláfà tó bá lè sọ pé olúfùnù àláfà àwọn ọgọrùn èèyàn àwọn ọgọrùn èèyàn lọ́lọ́run bá nídìí lára wọn sí tó ń ti bẹ́ẹ̀ èèyàn ká péré òun ló tẹ̀lé wọn èèyàn méjì péré òun ló tẹ̀lé wọn a ní tìtorí èèyàn ká wá mọ̀ ìyá àdáwà a ní tìtorípa ń wérò a ní tìtorípa ń wérò ká mọ̀ ìyá àdáwà àdánwò làwọn nǹkan yìí jẹ́ fáwọn duat wàláhi bíláhi àwìn àdánwò làwọn èèyàn nǹkan yìí jẹ́ fáwọn duat èrò àdáyẹ́tù khabir ẹni tó bá jẹ́ òdìgbò sójú ọ̀nà náà ọba tó mọ̀ nípa dáhàwà tó nímọ̀ nípa dáhàwà ẹ́ al-mukhlisu tó dẹ̀ ní ikhlas lórí dáhàwà tí ń ṣe kò ní wérò hatta wa in kana ma'ahu rajulu kódà kò bá jẹ́ pé èèyàn kan péré lọ́wọ́ pẹ̀lú ẹ̀ ẹ́ yasda'u bil haqqi yóò máa la òdodo mọ́lẹ̀ náà ní bó ti yẹ kó la mọ́lẹ̀ وإلا يقبل دعوته إلا واحد وإلا يبقى معه إلا واحد كبا جاي بي اني كان بيري لو با دعوا ري كبا جاي بي كو سيني كان تو وا بيلو اي تو سيكو بيلو اي دنيا كان لو دوزي باتاكي سي اون ان كو جيني كو بو بي سي اودودو الو فون يرو بي بي باي نعم ok mo fẹ́ bèrè bèrè àti nasiha ṣe lẹ́yìn ìjọba pẹ̀lú tàbí àbí síwájú mi wà á rí kòmí sáwọn sọ́wọ́ ní àjò ọ̀rọ̀ ìṣẹ́lẹ̀ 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 ojabu naa ni ibeere ti won beere ibeere ọkan naa ni elekeji nasiha ni won ni ile ti awon n ko irinṣẹ engine si engine ta n lo ninu mọṣalasi ile ta awon n ko si inu yara ta awon n ko si ati yara to wa ni ẹgbẹ ọtun mi so teyan ba fẹ kirun ẹgbẹ osi lọwa taba kọju si qibla ẹgbẹ osi lọwa so ti aye ma mo nbe laarin mejeji gba mi awon sami si nbe to kon ma ni yara meji be yen ti aye ma ma wa laarin awon sa si mele ku yara ka pori na mo ni so mo wo po ko je pe yara meji won ni se awon aye mejeji yen se idajo inu masalasi won la ma fun won ni se ju ta ma fi bo won soju pe inu masalasi na ni àwọn àyè yìí inú ẹ̀ náà ni wọ́n wà láma fi wù wọ́n ni sára mọ́ṣáláṣí náà ni wọ́n ni àbí a máa fojú àyè ní ọ̀tọ̀ tí ò sínú mọ́ṣáláṣí wù wọ́n tọ́ bá yẹ sí pé inú ojú mọ́ṣáláṣí la fẹ́ fi wù wọ́n kí ni ìdájọ́ kéèyàn máa ta kéèyàn máa rà nírú àyè yẹn bákan náà tó bá yẹ kójú mi la fẹ́ fi wù wọ́n wípé wọ́n ṣe mọ́ṣáláṣí wọn àṣí lára mọ́ṣáláṣí àyè ní ọ̀tọ̀ ni kí ni ìdájọ́ kí èèyàn máa ta kí èèyàn máa rà ní ráàyè náà
ele ti o si ruju me ni pe inu mashalasi na ni oju mashalasi na la so ma fi wo won oju mashalasi o ne la ma fi wo won so abi tali a nyamfani ati ta ati so wo nbe ati ma ta ati ma ra ati ma so wo nbe a lanfani nbe so a lanfani nbe tori pe ninu awon aye ele to wa nu mashalasi ninu awon aye to wa nu mashalasi to bi ta ba ni ka so mo sa ba de ka foju odidi wo mashalasi ka so ro nipa mashalasi lu didi oju kan na lati wo we oju kan na lati wo we pe gugu aye yi o lati bi si bi mashalasi le le ba so to ri pe awon aye kan ni to pe ninu mashalasi la awon aye yen na wa awon aye yen na si ni an lo fanfani mashalasi na ni awon nkan to je anfani fun mashalasi na la lo fun boya awon engine tan lo ni mashalasi awon ise ta fi soro tan lo ni mashalasi la ko sibe ni abi awon tira la ko sibe ni pe oke boya a fe ka tira a fe ka alquran imam una fe ka tira so na la ko sibe ni gbo awon nkan won yi awon nkan to je si pe nkan mashalasi na so nitori ẹ iru aye yẹn ọwọ mashalasi na laafun ani lanfani ati ma sowo nbẹ ani lanfani ati ma sowo nbẹ ẹlẹẹkeji oni pe ti agreement ba ti awa gangbin ẹ kì í ṣara mashalasi kankan yìí ta sọ ni pe tó bá wá dibi ìdájọ títà àti rírà a sọ pé kíyàn má ta kíyàn má ra nbẹ náà ni ìhìtìyàtọ nítorí àti kákòyàwó kí ni tó máa àdìhìtìyàwó o ní pé tó o bá ta tó o ra nbẹ o ní gbẹsẹ o ní gbẹsẹ pé o ta o ra níbẹ ṣùgbọ́n tó o bá ń ta tó o bá ń ra nbẹ tó bá wá lọ jẹ́ mọ́ṣáláṣí níbẹ̀ ló kọ̀rẹ́tì wà á gbẹ̀sẹ̀ lọ́dọ̀ náà bá lọ ṣùgbọ́n tààlà so nítorí pé kò wá lè kákòyàwó pé ẹjẹ ń sá fún gbogbo ohun tí kò bá lè padà já sẹ́sẹ̀ torí pé òkè tá a bá sọ pé kìí ṣe mọ́ṣáláṣí tó bá lọ jẹ́ mọ́ṣáláṣí ńkọ tí ìyàwó ń tà tí ìyàwó ra ń bẹ̀ tọ́lọ̀ bá ní kò bá bíyàn lọ́jọ́ gbéra kìí yá mà bóòl yóò ṣe yẹjú ara yẹn tí ìbá sì kú ṣe ń bẹ̀ ẹ̀rígẹ́ mo kòrí àǹbílí àmì mo kòrí àǹbílí nìyẹn tò ìyẹn ló fọkàn balẹ̀ jù ìyẹn ló fọkàn balẹ̀ jù láti kòrí àǹbílí láti sá fún ihun tí ó lè di wàhálà sí yẹn lọ́rùn lọ́jọ́ gbéra kìí yá mà àwọn fún wa sọ pé àlìhìtìyàwó òun ni kí yẹn ṣe kíni kí yẹn jìnà sírù nǹkan bẹ́ yẹn èèyàn ṣe ìhìtìyàwó nìyẹn so òun ni ó fi hàn lọ́kàn balẹ̀ pé alhamdulillah kò sí payà pé tó bá tiẹ̀ wá jẹ́ pé ń bọ́ so bí wọ́n ṣe máa ń ṣerú ìdájọ́ orú àwọn nǹkan tó bá rí bẹ́ẹ̀ ni kódà lọ́dọ̀ àwọn tó bá rò pín yẹn kì í ṣe ló mọ́ṣáláṣí àbí ìfàǹfà fẹ́ máa ṣẹlẹ̀ ìfàǹfà fẹ́ máa ṣẹlẹ̀ so wọ́n ní ẹ̀sà fún tàfáàdìyàn ẹ̀sà fún ìhìtìyàtọ̀ ẹ̀sà fún tàfáàdìyàn mìíràn wùkúì fi muharram tàfáàdìyàn mìíràn wùkúì fi muharram sókè àlèbá kòrí àmìlì ẹ̀sàfù sóbílẹ̀ ìṣe jẹ́ ni ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nàṣíhà ni wọ́n ní kí a ṣe nàṣíhà fún àwọn obìnrin mùsùlùmí tí wọ́n ń tẹ̀lé òfin ọlọ́run ọba àlọ́ subhanahu wa ta'ala níbi ìmúra àwọn tí wọ́n múra bẹ́ẹ̀ sì ṣe pa wọ́n láṣẹ ṣùgbọ́n wọ́n ń sàṣe ètò wọ́n ń sàṣe ètò níbi glove lílò wọn kì ń bu ọwọ́ wọn kì ń lo glove wọ́n ní ká ṣe nàṣíhà fún wọn bó tilẹ̀ jẹ́ sí pé a ti máa ń ṣe nàṣíhà yìí náà lọ́pọ̀lọpọ̀ ẹ̀yẹ́ bí ó ṣe jáde nínú ọ̀rọ̀ àfa tí wọ́n béèrè fún nàṣíhà a ti máa ń ṣe ṣùgbọ́n lópin ìgbà tá a bá ṣe ń rí àwọn nǹkan yẹn láwùjọ àdídákẹ́ náà ni títí tá a fi rí wípé àtúnṣe àti ìyípadà dáadáa ó bá nǹkan yẹn so a sì máa pàkíyèsí ara wa a máa kọ̀bàjẹ́ fúnra wa a sì máa para wa láṣẹ dáadáa a máa kọ̀bàjẹ́ fúnra wa a sì máa para láṣẹ dáadáa lópin ìgbà tá a bá ń rí bàjẹ́ yẹn láwùjọ a ti sọ pé tí bá a ti sọ́ọ́rí a máa tún sọ náà ni títí tọ́nà balẹ̀gẹ́rẹ́fẹ́ ni kó sàǹfààní kó dẹ̀ lápá lára àwọn ẹ̀yà wa
ṣẹ̀rí nínú àwọn ọ̀nà tí ṣe tọ́ọ̀nù tó ti mọ́ ń gbá àwọn obìnrin mú tó ní agbára jù tó lágbára jù tí wọ́n àdẹ̀ kí ń sábà fẹ́ rúrí mú bọ́m̀bẹ̀ òun níbi glove yìí. Ṣẹ̀rí obìnrin tí ṣe tọ́ọ̀nù bá ti gbá mú níbi àìlo glove ní mọ́ ń lágbára gan kó tó bọ́ lọ́wọ́ èso èso mọ́ ń gbá wọn mú gidi tí wọ́n yìí sábà fẹ́ rí ibi bọ́ lọ́wọ́ èso níbi ọ̀rọ̀ glove yẹn ẹ mọ́ wá gbà wọ́n lọ́wọ́ èso ẹ mọ́ gbà wọ́n tí tó ti pé àwọn náà wọ́n mọ̀ wípé ń táwọn ṣe aburú ni mú ń kẹrù torí pé wọ́n ní ẹ̀rí kankan tán gbára lé lórí tí wọ́n ṣe kò sí ẹ̀rí kankan báyìí tán gbára lé. Mọ́kífù méjì la màtọ́ gbajúmọ̀ lọ́dọ̀ àwọn àfà mọ́kífù alákọ̀ọ́kọ́ òun náà ni pé ọ̀ràn yẹn ni fóbìnrin kó bo gbogbo ara rẹ̀ àtojú àtọwọ́ àti gbogbo ara tó kù ọ̀ràn yẹn ni kó bo mọ́kífù alákọ̀ọ́kọ́ ni yẹn olóṣì correct. Mọ́kífù ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀ràn yẹn ni kó bo gbogbo ara rẹ̀ ṣùgbọ́n ojú àtọwọ́ rẹ̀ kì í sọ̀ràn yẹn ṣùgbọ́n òun ló fi ń dáa jù òun ló fi ń lóore jù kó bo gbogbo àtojú àtọwọ́ náà ṣùgbọ́n o tí ò bá bojú àtọwọ́ o kò lẹ́sẹ̀ tó bá yẹ pé ojú àtọwọ́ nìkan ni òbò kò lẹ́sẹ̀ ṣùgbọ́n kó bò ó òun ló fi ń péjù lẹ́sìn ló sì fi ń péjù ní iman nígbàgbọ́. Mọ́kífù ẹlẹ́ẹ̀kejì táwọn afá faramọ́ ni òun ò sì tẹ̀sùn wọn tó fún mọ́kífù aláwọ̀kọ́. Ṣé wá rí mọ́kífù méjèèjì yẹn òun ló wà lákọọ́lẹ̀ ààrẹ ẹlẹ́ẹ̀kẹta àwọn afá rẹ̀ jẹ́ pé wáyé pé tí a bá rí ọ̀rọ̀ méjì láàrin àwọn àfà àrí khilaf láàrin àwọn àfà kọ̀wájú méjì lọ ìwọ̀ gbọ́dọ̀ sí ìṣìdáàfì wọlé kẹta ó gbọ́dọ̀ dá ẹlẹ́ẹ̀kẹta lẹ̀ àdádálẹ̀ nìyẹn torí pé láàrin méjèèjì yẹn òun náà lòdodo wà láàrin méjèèjì yẹn ìbẹ̀ lòdodo wà tó bá yẹ pé ọ̀rọ̀ mẹ́ta níbẹ̀ láàrin àwọn àfà ọ̀ gbọ́dọ̀ fẹ́ lẹ́ẹ̀kẹrin kún ọ̀ gbọ́dọ̀ ṣàdádálẹ̀ lẹ́ẹ̀kẹrin níbi mẹ́tẹ̀ẹ̀ta yẹn ìkánnu mẹ́ẹ̀ta yẹn náà ló gbájú lòdodo tó bá jọ́ ọ̀rọ̀ mẹ́rin ni ọ̀ gbọ́dọ̀ dẹ́lẹ̀ karùn-ún lẹ̀ ọ̀rọ̀ méjì ló wà láàrin àwọn àfà lórí masala yìí láàrin méjì náà sì lòdodo wà ṣe rí nǹkan táwọn ẹlẹ́hàá wá dálẹ̀ láwùjọ wa yìí ìfẹ́ inú nìyẹn àdádálẹ̀ tí wọ́n ni mọ́kífù tí wọ́n tán dálẹ̀ tí ò sáfà kankan tó sọrú ẹ̀ ni kò sáfà kankan tó sọ wípé kóbìnrin bo gbogbo ara kó bojú kó bo gbogbo ara àtojú kọ́ wá yọwọ́ lẹ̀ kò sáfà kankan tó sọ bẹ́ẹ̀ nǹkan táwọn afá mi sọ ni wípé ó lè má bojú àtọwọ́ kò lẹ́sẹ̀ ṣùgbọ́n kó bò ó òun ló fi ń péjù níláadá òun ló fi ń lọ́lá jù òun ló sì fi ń júwe pé ìmánì rẹ̀ péjù lọ ju tàwọn akẹgbẹ́ rẹ̀ lọ nígbà sọ nìyẹn ojú àtọwọ́ ìwọ nísìnyí báyìí ọwọ́ ń gba ojú wọlé pé kó bojú àmọ́ ọwọ́ ló ṣe kíni ọwọ́ lọ gbà wọlé tó rò pé ìyẹn ò mìíràn járe ọwọ́ bu ọwọ́ nígbà sọ ni pé àáfàá wo ló sọrú yẹn ẹ̀rí wo ló sì gbára lé sọ pé wọn náà nílé rẹ̀ rí kankan mú wá fún wa o sì lè tíra kankan tọ́ka sí pé ibi tó ti kárì àáfàá tó sọrú ẹ̀rí àáfàá tó sọ fún ọ ìfẹ́ inú lorúkọ rẹ̀ ń jẹ́ ìfẹ́ inú lorúkọ àáfàá tó ń tẹ̀lé àbíká sọ pé àáfàá tó kọ inú nǹkan yẹn ṣe tọ́ ni inú tíra tó sì kọ́ sí ìfẹ́ inú lorúkọ tíra yẹn jẹ́ ìfẹ́ inú lorúkọ tíra yẹn èṣù ló sì ṣe tíra yẹn ló ń tẹ̀lé ìlú ọmọ yàrá mi alápẹ̀lẹ́ sọ wáyé kó jẹ́ sí pé ṣe tọ́ ni lọ́ọ́ jí àáfàá rẹ̀ inú tíra fẹ́ inú ló sì máa kà á tí ṣe tọ́ ni kọ́ sí ẹkú jẹ́ bẹ̀ ẹ kó rí bẹ́ẹ̀ náà lásìkò ànábì sọlọ́lá ṣàlám ṣé wọ́n ń lo glove àbí wọ́n lo glove wọ́n ń lo glove ẹ̀rí dẹ̀wà fún ànábì ní láti ẹ̀ tẹ́tì alimọ́rù àtúndì mọ̀hẹ́rìmàtù wà láti ẹ̀lbàṣ alkọ́fà zẹ́yìn ànábì ní obìnrin tí ó ń ṣiṣẹ́ hajj lọ́wọ́ kọ́gbọ́n lónìí kọ́ ipá ànábì ní ọ̀gbọ́dọ̀ bojú ànábì ọ̀sọ́ pé kọ̀gbọ́dọ̀ bojú ìtànábì sọ ni pé kọ̀gbọ́dọ̀ lónìí kọ́ kódà tí ọba bojú kọ̀gbọ́dọ̀ lónìí kọ́ ló fi jẹ́ pé ìdájọ́ àwọn obìnrin tí ṣe hajj ni wípé wọ́n á gbọ́dọ̀ lónìí kọ́ọ̀bù tí wọ́n máa ń rán níran rè kọ́ọ̀bù yẹn láti bojú ṣùgbọ́n wọ́n lè lo nǹkan ní láti fi bojú gẹ́gẹ́ bí yàwó àìṣà sọ pé káánà rukbanu yamuru nabina àwọn tí ń gun nǹkan gùn nígbà tá à ń ṣe hajj wọ́n á máa kọjá lẹ́gbẹ̀ẹ́ wa fa'idha hadhauna tán bá ti dẹ́gbẹ̀ẹ́ wa sadalat ihdana min jilbabiha ẹnì kọ̀ọ̀kan nù wa àmọ́ ń fa jilbabu wa àmọ́ ń fa láti fi bojú wa
to tun ma se won boju suba ke se ni ko ndan gbe ni sadu ni e to ba ye pe won agboro boju ni se bi won wa pelu anabi sallallahu alaihi wasallam to tun se hajju ni ti okunrin ti o ye ko ri awon to ba ti wa wa legbe awon tan se gun kan go sada lati ihdana min jilbabiha awon se sadlu lati bi jilbab awon la won fa wa lati boju awon tan ba ti wa koja awon kashafna awon wa tun si pada anabi wa so pe wala talbas alqaffazay anabi ni bakana obirin tin sise hajju lowo ko gbodo wo glove mejeji glove o tumo si pe won ma wo glove lasiko nabi sallallahu alaihi wasallam glove se wa o de wa lasiko nabi sallallahu alaihi wasallam sugbon obirin ti ba nlo ti ba nse hajju ko gbodo wo ege bo je si wi pe okunrin ni o gbodo wo khufu gbodo wo khufu tori pe imura hajju yato so obirin tin sise hajju òun lè wọ́sọ̀ tún wọ́n rán ọkùnrin ò lè wọ́sọ̀ tún wọ́n rán níbi iṣẹ́ hajju kò lè wọ́sọ̀ tún wọ́n rán ṣùgbọ́n obìnrin lè wọ́sọ̀ tún wọ́n rán ṣùgbọ́n òun ò lè wọ́ ní kọ́ọ̀bù tún wọ́n rán bẹ́ẹ̀ ni kò lè wọ́ glove tún wọ́n rán ṣùgbọ́n ó lè bójú pẹ̀lú nǹkan mi ó sì lè bu ọwọ́ pẹ̀lú nǹkan mi tó bá ti di dandan fún kó wo ọwọ́ nígbà táwọn ọkùnrin àjòjì bá ti wà pẹ̀lú ẹ̀ ní tá a fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni wípé lásìkò ànábì sọ̀rọ̀ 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 wọ́n máa ń lo glove nàbí fi sọ pé àmẹ́ni tí bá ń ṣe hajju lóbìnrin o kó má lò ó ṣùgbọ́n kó lo nǹkan mí ó lè lo nǹkan mí láti fi bu ọwọ́ rẹ̀ tó bá yẹ pé àwọn tí ò lẹ́tọ̀ sí àti rí tó bá fẹ́ rí tó bá ti rí pé àwọn tí ò lẹ́tọ̀ sí àti rí òun wọ́n lè rí òun tó wọ́n bá fi kankan bu ọwọ́ òun ó lè kọ́ rẹ̀ bọ́nú ó lè dasọ mí bò kó sáà ti má jẹ́ glove tí wọ́n rán ní bọ̀wọ́ tí wọ́n rán ni yóò lò sẹ́lẹ̀ tó máa gbé glove ń bẹ lásìkò ànábì àṣírẹ́ rẹ̀ fún páwọn obìnrin ṣe ń lò báwo wá ló ṣe wá jẹ́ tí wọ̀ wá ní lo glove báwo ló ṣe wá jẹ́ tí wọ̀ wá ní lo glove ṣe báwọn obìnrin tàná ṣe báwọn ni àwọn obìnrin òní ni wọ́n ń kọ́ṣe ìbáwò kọ́ṣe ni wọ́n jẹ́ fún wọn láti ṣẹ̀sìn níbi ìmúra níbi ìsìn lọ́wọ́ bá lọ́sùn káàmù tààrà bó jẹ́ páwọn ọkùnrin àná làwọn ọkùnrin tòní náà ń kọ́ṣe tá a fi ń ṣẹ̀sìn níbi ìmúra níbi bá ṣe sin lọ́wọ́ bá lọ́sùn káàmù tààrà àwọn ìyàwó ànábì là ń wò kọ́ṣe àwọn ìyàwó àwọn sọ̀hábà là ń wò kọ́ṣe àṣẹ tó náà bá ní gáàdì pa wọn òun lè lọ pa ogbó obìnrin mùsùlùmí káàkiri wà gbáńlá yìí so ẹ jẹ́ ká gbìyànjú ká bẹ̀rù ọlọ́wọ́n bá lọ́sùn káàmù tààrà ẹ jẹ́ ká ja ẹ̀mí ara wa lógun èṣù tọ́lọ̀ jòkó síbi ẹ̀mí wa ẹ̀yẹn tọ́lọ̀ jòkó sórí ẹ̀mí wa ẹ̀yẹn tó yẹ pé èṣù yẹn èṣù má lu glove ni ẹ dákun ẹ jẹ́ ká bá èṣù yẹn wí o ká rí pa lé èṣù yẹn kúrò lẹ́mí wa èṣù má lu glove tó ti jòkó sórí ẹ̀mí rẹ ní parí ìwọ ọkọ tíyàwó rẹ wá lu glove tó o sì ń wò ó ran tó o máa ń rí pé ìyàwó rẹ lu glove tó wá ń wò ó ran àánú ẹ ṣe mí o torí pé kò dájú wípé o nífẹ̀ẹ́ ìyàwó yẹn tó bá yẹ pé ọba nífẹ̀ẹ́ rẹ ni ọba máa kọ̀ bàjẹ́ fún torí bàjẹ́ ní ṣe ọba máa kọ̀ bàjẹ́ fún kí láǹfààní pé ọlọ́run ọba àlékẹ́ wá fi ọ́ so lórí ìyàwó rẹ̀ sọ ń pọ́ ọlọ́run ọba àlékẹ́ ló bí ọ léèrè ni kùlùkùn rọ́ìn wà kùlùkùn mọ̀síkúnùn àrọ̀ ìyàtì àrẹ́mi ní gbogbo yín pátá adaranjẹ̀ ẹlẹ́jẹ́ hadithu tí abu hurairah lọ́gbà wá ni nínú sahih muslim abu hurairah lọ́gbà hadithu wa àrẹ́mi ní kùlùkùn rọ́ìn adaranjẹ̀ ní gbogbo yín o wà kùlùkùn mọ̀síkúnùn àrọ̀ ìyàtì gbogbo yín láti bi léèrè lórí ta fún yín dàjẹ̀ lẹ́ran lórí àwọn ta tẹ́ ń dàjẹ̀ àwọn ta kó sábẹ́ yín wíkẹ́ máa dàjẹ̀ anabi ni arrajulu ra'i ala ahli baiti wa huwa mas'ulun an ra'iyati oko ohun adaranje lo je lori awon ara ile re awon iyawo atoma re olohun bo bi o bawo lo se da won je si wona ma ko iyawo ro kin lu glove oda ke won ran sumo ti o ba dana eja ka kini wona da da tebi tin pa mi lataro ti mo se wahala lo be se je be ti mi na mo ba ka kri mo wa de lana odana ka mo wa de lale odana kale o farayati to da wo leru ṣùgbọ́n tí ọba lo glove ọ ma rẹ́rìn bí ẹni pé èyí ní òtún kan àbá ẹ máa ń mẹ́sìn ilé kankan fa èyí ti máa ń mú nǹkan lé kankan jù ṣùgbọ́n tó bá di bí oúnjẹ ìwọ̀ ọ máa ń mú oúnjẹ lé kankan tì àbí
ẹ̀sìn lè mú lè kankan oúnjẹ òun tó ẹ̀ntẹ́ lè jà sí kódà tó padà bá ń dá sí ní fámílì àrùsí nǹkan ìmọ́lá bá jẹ́ bí tẹ̀sìn ni èyí ò ní wọ̀n ní bá ń dá sí ọmọ tó ṣe ìwọ bàbá tí ọmọ rẹ̀ ò lo glove tó ń wòran ọmọ tó ṣe wà lọ́yọ̀ ọmọ tó ṣe tètè ṣiṣẹ́ lórí ẹ̀ kó tó rí pé ṣetán rọ́ láyè spread tentacles sínú ẹ̀mí wọn because kí ní èṣù àìlógúlọ́fù yẹn burú fáwọn obìnrin o mẹ́jẹ kí ṣetán yẹn mẹ́jẹ kó ráyè spread tentacles o kọ́mbà wá di wàhálà ńláńlá fún ọ ìdí máa kọ́ fún ìyàwó rẹ àtàwọn ọmọ rẹ kánmọ̀ yí pé tó bá ti rí àwọn báyìí mọ̀ pé ojú rẹ gbọdọ̀ yí padà ni táwọn ẹgbẹ́ mọ̀ pé é àbúrò mọ̀ gbọdọ̀ rí wa báyìí wọ́n mọ̀ lè wọlé lójijì wọ́n mọ̀ lè dájúgbò lójijì wọ́n mọ̀ lè dájúgbò lójijì tí wọ́n bá mi pè ní glọ́ọ̀fù wàhálà ó ṣẹlẹ̀ o jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀ so ọlọ́run àti gbọ́dọ̀ ọ̀rọ̀ kò ní ṣe wá ní àdàyù ọkùnrin tí wọ́n ń wòyàwó rẹ̀ rán lórí ìbàjẹ́ ọlọ́run kò ní ṣe wá bẹ́ẹ̀ o yóò ṣe wá lẹni tí ó lè máa pa àwọn aráalé wa láṣẹ dáadáa yóò ṣe wá lẹni tí ó lè máa tún wọn ṣe yóò ṣe wá lẹni tí ó lè máa lé wọn kún nínú ẹ̀sìn àti nínú ìgbàgbọ́ àti nínú ìbẹ̀rù ọlọ́run bá lọ ṣùkánù tààdá yóò dẹ̀ ṣe gbogbo ará ọmọ àlìjẹ́nà yóò ṣe wá lọ́pọ̀ àtayá nínú ọgbà àlìjẹ́nà yóò dẹ̀ ṣe wá ní ẹbí bàbá ọmọ ẹ̀gbọ́n àbúrò nínú gbogbo wa nínú ọgbà àlìjẹ́nà ولا تقل صلى الله عليه سبحانه وتعالى هذا الله اعلم سبحانك الله وبحمدك اشهد ان لا اله الا انت نعم wọ́n ní lábẹ́ àgbóyé kárakátà àti ìjẹ́wọ̀ kárakátà ló mọ́ṣáláṣí wọ́n ní àwọn ọjà tó bá yẹ pé bóyá online lèyàn ti ń ta orí afẹ́fẹ́ lèyàn ti ń ta bóyá bí data tó yẹn ń ta data bóyá pé ọkàn gba fóònù múnà ní ọmọ ta owó ọmọ wọlé owó ọmọ jáde data ọmọ jáde owó ọmọ wọlé so àbáwọn ọjà míì náà tó yẹ pé orí afẹ́fẹ́ lèyàn ti máa ń ta lèyàn ti máa ń ra bóyá jumia ni bóyá jíjì ni àti bẹ́ẹ̀ lọ nínú àwọn tó ń tajà lórí afẹ́fẹ́ ṣé ẹ lè máa báyìí lọ́nu mọ́ṣáláṣí bàtí ìkúkú sọjà tí a tẹ́lẹ̀ nu mọ́ṣáláṣí tí a pàtẹ́rẹ̀ sí mọ́ṣáláṣí a sọ pé ó lè bá lọ ó lè bá lọ torí pé òun ṣòwò nu mọ́ṣáláṣí náà nìyẹn kátàkárà ń lọ lọ bó ti ẹ̀yẹ lórí afẹ́fẹ́ ní ti ń lọ kárakátà náà nìyẹn náà mọ́ṣáláṣí dẹ̀ ní ayọ̀wọ̀ ni tẹ́gbẹ́ntà torí ẹ̀kọ́ tí ò sáníyàn mí máa òun náà ní kíkà wá jọ́sìn ń bẹ̀ àbí táálí òun náà ni a padà ṣíkíní lápadà gbọ́yé tá a fi sọ̀rọ̀ tá a fi dáhùn ìbéèrè lórí wípé òkè àwọn tó yẹ sí pé bóyá wọ́n fẹ́ conduct interview but interview orí afẹ́fẹ́ náà ni online náà ni wọ́n fi conduct interview a sọ pé má conduct interview nínú mọ́ṣáláṣí má conduct yẹ ìwọ náà sì ní má ṣe interview má ṣe interview ó fẹ́ àwọn kan ló conduct interview but orí afẹ́fẹ́ ni ìwọ wá ní nínú àwọn tó fẹ́ ṣe interview ní tó fẹ́ ṣe interview fún ni má múnú mọ́ṣáláṣí láti máa ṣe interview mọ́ fi inú mọ́ṣáláṣí ṣe ibi tó ti máa ṣe interview tí wọ́n ti máa interview rẹ̀ so bẹ́ẹ̀ ni online class náà kò ń ṣe class and quran mọ́ fi inú mọ́ṣáláṣí ṣe online class nígbà sọ ni pé mọ́ṣáláṣí wọn a má wọn a jẹ kọ́ fún gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ wà ìnáma bùnìyà lè kọ́ ọmọ ti sọ láti wà dìkìrì ńlá nítorí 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 kọ́ mọ́ṣáláṣí torí ká lè bá àwọn kí òun bẹ́ ẹ́ káàsì lè máa rántí ọlọ́run bá lọ́sùn ká náà tààrà yìí fi buyuti abinallahu an yi zikara fi hasmu filgudu wal asal rijalun latun ihim tijaratun wa rabi'un an zikrillah ọlọ́run bá lọ́sùn àtàrà ní fi buyuti nínú àwọn ilé kan abinallahu an turfa'a tọ́lọ́run bá lè gẹ́lá yọ̀nda yígbé ká gbéga wa yi zikara fi hasmu káṣí máa rántí orúkọ ọlọ́run bá lọ́sùn àtàrà nínú ẹ̀
awon ti o ma se le rijalu awon okunrin kan ni won la tul ihim tijaratun wa la bi'un an dhikrillah ti je si pe titarira owu ati katakara ko kin ko iruju ba won lati ranti olohun ba Allah subhanahu wa ta'ala awon ti won to ba wa nu masala si olohun ba na ma ranti so ngun ba won eleyan da kan je ka gbo yi so ka de be olohun ba Allah subhanahu wa ta'ala la be be an wa nu masala si an charge ibere lo tin lo si ori YouTube ton lo wo gugu awon kan te pe iboku wo na to gbo an be bi ori bi nkan kan ha masala si ni owo ha lowa lowa ndo fun gbogbo ru awon kan beyin awon da ji pe yo beru olohun ba Allah subhanahu wa ta'ala to le lomi te ba tun wo ntanu mi tun wo nu masala si gemo pe ha so beru olohun ni ha o beru olohun ti e ba se nu masala si gan so ye ko ma wo ru eleyi kama so nu masala si na lo ti wa wo bolu ti won ti gba lo ti won ti bo ge ha o se beru olohun Allah be wa lo se wa lo ba ni ka gara ko sa na wa ala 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 se bo ni pe ya he ya bi ka bi ka bi she last inshallah wọ́n ni àwọn sisters bẹ̀rẹ̀ pé lórí ọ̀rọ̀ awọ gúlọ́fù yìí wọ́n ní tíyàn bá wà wájú léèyàn tíyàn fẹ́ máa fọ́ ṣọ́ọ̀pù àbíyàn wà ní ṣọ́ọ̀pù tíyàn fẹ́ tajà ṣíyàn lè yọ ọwọ́ tí ò nílò gúlọ́fù tọkùnrin ọba ti ní rí wọ́n ni ha náà ni ìta ń pè ní àtàlíkù bíi mustahili ni kí ẹ̀sọ́ fún yàn pé àfà ẹ̀dá kò sí mú ní fún pẹ̀lú tọba ti níyẹ̀ tọba ti níyẹ̀ máa fún ṣé a lè yọwọ́ àwàwájú ta lé wa afẹ́fọṣọ afẹ́fọbọ ṣá a lè yọwọ́ tọkùnrin ọba ti níyẹ̀ ọ kò lè yọwọ́ àwàjọ́bù afẹ́tajà ṣá a lè yọwọ́ tọkùnrin ọba ti níyẹ̀ ọ tọkùnrin ọba ti níyẹ̀ ọ yọ ìwọ́n mọ́kùnrin ọba ti rí ọ ọgbọ́dọ̀ yọ ọgbọ́dọ̀ yọ rárá bí sí wùkú ma sọ́nà ọba ní gẹ́lẹ́sọ̀ ànúwà subhanahu wa ta'ala ṣe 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 ṣe